Africa Content TV. Congratulations. Àníyé máa kí í lẹ́yìn lè fún oríire torí ṣẹ̀ṣẹ̀ máa ṣe ẹdún ti ṣe tọdún yìí máa tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ewu dé. Lagos State Government under His Excellency Babájídé Sanwó-Olú wọ́n ní ká àkọ́kọ́ agbóhùn lábàdà ní àyàfi kẹ́kẹ́ ẹ̀fẹ́ fún my president MC Musa Elo Ayinde Akinle sẹ president Tony Moto our top national progress tó pẹ̀ láàyè gbogbo bí ara yìí ló dá mágàlá àti láti pẹ̀lú ọ̀gá wa Ayinde Akinle sẹ àwọn president ó ní ìkọ́ta. Orí igi kábíyèsí olóhùn dáadáa pé kò mú ọbẹ̀. Olóhùn dáwọn wọn làbákà máa ṣe bájú àwọn gbà lórí òkú fún ilé ọ̀gá àìsíkò fún. Gbogbo wa ẹja sọ̀rọ̀ Ajíbọ́lá àdúgbò Bọ́lá ọmọ sílẹ̀ o. Ayinde Akinle sọ, máa ṣe ìjọ báyìí àwọn àtìkú ti bẹ́. Àwọn ti dúró ní pé òun làbákàrà àjá 16 years ago láti wà pẹ̀lú Musiliu ní Ayinde lọ 16 kúrò lọ́jọ́ orí ẹ̀ wá fún aníṣẹ́bì. Àwọn ti wà pẹ̀lú Ayinde ló ṣe èlé o Ayinde ló gbọ́ ọgbà yé.
Ẹjẹ́ àbá àfi sí wọn létí ló máa gbọ́ kó máa ró kẹ̀kẹ́kẹ́ létí everybody. Ewu lára iye ara ní àná ẹ̀jẹ̀ jímọ̀ àhó. Lọ́dọ̀ kábíyèsí ìfẹ́ máa jẹ́ sí ìpàdé sákẹ́rọ̀ òkè ní àrà adéṣínà àkókò. Ó kù sí àgbàkà àlàfíà. Bàbá ìjà máa dúpẹ́. Ìrọ̀ ètò ìlànà lọ́wọ́ máa fi sí ẹja máa dúpẹ́ òmàgbé. Àfọ̀jọ́ sọ́nà. Báwa tó bá burú ṣẹlẹ̀ nínú ìlú. Báwa tó fún gbogbo àwọn tàbí ìwé pé. Ṣé àdìlẹ̀ ṣe mọ́? Ọlọ́run ò jẹ́ kí tí wọ́n já sílẹ̀. Kò ṣe pé ìkọ̀kọ̀ ní dáadáa ní àkejì ní mọ́lọ́mọ́ sọ wá. Kò ṣẹlẹ̀ sọ́ba, kò ṣẹlẹ̀ sólórí, kò ṣẹlẹ̀ sí pínsà pínsẹ̀, kò ṣẹlẹ̀ sáwọn ìjòyè. Débi ará ìwé ní mọ́lọ́mọ́ sọ wá. Débi ká máa sọ pé a ò lè ṣe mọ́. Ẹ káàsì ẹ̀, ẹ sọ fún gbogbo èèyàn tẹ́ sí pé ó lè lọ́gbà gàbì àlàkó tó kọ́ wọ́n ṣe bínú fún wa. Àbẹ̀ ṣé lọ́kùnrin ní ìbá ayé. Aláàbùdú bẹ́ẹ̀. Bọ́lá ọba àgbẹ̀jẹ̀kọ́jẹ́ máa láyé nírọ̀rùn ní ọ̀sẹ̀. Aláàbùdú bẹ́ẹ̀. Bọ́lá ọba àjọ ìjẹ́ká burúkọ tó ń ṣẹlẹ̀ tó tóbi mú. Àbí lọ́jọ́ ìdí èyí wá. Bọ́lá ọba tó ṣe bẹ́ẹ̀. Oníjẹ́ká burú ṣẹlẹ̀ léwu lẹ́yìn ìlú èyí bọ́lá ọba tó wà. Àwọn anígbàgbọ́. Èmi lóde tá a ṣe àbá tí má bà ṣe. Èmi ṣẹlẹ̀ síwájú wá. Ogun àbámọ̀, àjẹjẹ pàtì, èmi ẹ̀mù. Ọlọ́run ló ní àṣẹ la máa ma wí. Torí lẹ́yìn ìlú ojú wọn lọ́mọ sọ wà. Eré tí wọ́n nú ewu máa tó. Àánú tí wọ́n nú ewu yìí máa. Ìdùnnú tí wọ́n nú ewu. Àpéjọ dáadáa ní gidi kúnlẹ̀ lábàjọ́ mi àlọ́dún. Ayọ̀ bí ó yà bọ́ ẹ̀ka. Ìgbà tí wọ́n sọ fún wa.